Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ wa yẹ̀wò nínú ìwé Psalm orin Dáfídì 124 ọ̀kan èjì ẹ̀rin Psaume 124 premier verset. Ó ní, ìbá má ṣe pé Olúwa tí ó ti wà fún wa, ní kí Ísírẹ́lì kí ó máa wí nísinsìnyí. Ìbá má ṣe pé Olúwa tí ó ti wà ní tiwa, nígbà tí àwọn ènìyàn dúró sí wa, nígbà náà ni wọn ìbá gbé wa mì láàyè. Nígbà tí ìbínú wọn ru sí wa, nígbà náà ni omi wọn nì ìbá ti borí wa mọ́lẹ̀. Ìṣàn omi ìbá ti borí ọkàn wa. Nígbà náà ni agbéraga omi ìbá borí ọkàn wa. Olùbùkún ni Olúwa, tí kò fi wá fún wọn bí ohun ọdẹ fún ẹ̀yìn wọn. Ọkàn wa yọ̀ bí ẹyẹ jáde kúrò nínú òkun apẹyẹ. Okùn já, àwa ń yọ̀. Ìrànlọ́wọ́ wa ń bẹ ní orúkọ Olúwa tí ó dá ọ̀run òun ayé. Àmín. Hallelujah o, hallelujah. Ìbá ṣe pé Olúwa kò tí wà ní tiwa, ló yẹ ká wá máa wí. Nígbà tésù gbógun ti wá, ọpẹ́ o, ọpẹ́ ni f'Olúwa, ọba wa olóore. Ẹ̀sìn kábíyèsí lẹ̀ fọpẹ́ fún Jèhófà, tó gbà wá lọ́wọ́ ọ̀tá, àdúpẹ́ Olúwa. Hallelujah. Bí kò bá ṣe pé Olúwa ti wà ní tiwa, bá ti gbàgbé ẹni tí à ń pè ní wòlíì ọmọ Olúwa. Bí Olúwa kò bá ti wà pẹ̀lú ìwọ tó ń gbọ́ ọ̀rọ̀ mi yìí, tàbí ìwọ tó ń wo fídíò yìí, wọn bá ti gbàgbé rẹ̀, dájúdájú Ọlọ́run bẹ lẹ́yìn wa. Ẹ gbọ́ orin tí àwọn bàbá wa máa ń kọrin. Wọ́n máa ń kọrin pé, ó ń bẹ lẹ́yìn mi kò bínú, ó ń bẹ lẹ́yìn mi kò padà. Jèhófà ń bẹ lẹ́yìn mi o, ọba ọlọ́lá. Ọlọ́run ni o, Ọlọ́run ni. Bí ò bá jẹ́ Ọlọ́run, wọn bá ti gbàgbé ẹni tí wọ́n ń pè ní wòlíì ọmọ Olúwa. Ṣùgbọ́n Ọlọ́run kò ronú bí èèyàn ṣe ń ronú. Ọlọ́run kò ronú bí ènìyàn ti máa ń ronú. Ìrònú Ọlọ́run yàtọ̀ sí ti ènìyàn. Kíní kan ṣẹlẹ̀ ní òwe Samuel. Ṣé ẹ gbàgbé ní ìgbà tí Olúwa fẹ́ yan ọba fún Ísírẹ́lì? Ní ìgbà tí Olúwa fẹ́ yan ọba fún Ísírẹ́lì, t'Ọlọ́run rán Dáfídì, tààrẹ Dáfídì lọ sí, àbí tààrẹ Samuel lọ sí ìdílé Jésè tí ń ṣe bàbá Dáfídì, wípé kó lọ yan ọba. Ẹ̀mí mímọ́ ló darí Samuel lọ sí ìdílé Jésè. Ìgbà tí Jésè wá dé ọ̀hún, àbí ìgbà tí Samuel dé ilé Jésè, orí àkọ́bí tí ń ṣe ọmọ Jésè, orí èkejì, orí ẹ̀kẹta. Èròǹgbà rẹ̀ pé nínú àwọn ọmọ tó ń rí yìí náà ni Olúwa ó ti yan ọba. Ọlọ́run wá pé kí ló tó ń fi ronú bẹ́ẹ̀ lérí? Ìrònú tiẹ̀ yàtọ̀ sí tèmi. Bí ìrònú ènìyàn ṣe rí lórí tiẹ̀ lórí tèmi pé bí ká ṣubú ká parẹ́, Ọlọ́run ò rò bẹ́ẹ̀. Èròǹgbà ènìyàn ni pé ọmọ Olúwa kó parẹ́, kó má tiẹ̀ sí mọ́. Ṣé ọ̀rọ̀ mi tí mo sọ báyìí? Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Ìgbà tó wá dé àárín kan, Samuel wá ń pé, ọ̀dà, ṣé gbogbo ọmọ tó bí nìyí ṣó sí ọ̀kan bòmí? Ìgbà ẹni Jésù wá ń pé,
lóòótọ́ ni ọmọ kan bẹ ọmọ kékeré náà ni tí a mọ̀ sí Dáfídì, ó ti da ẹran lọ sínú igbó, ó tó wọ́n bẹ láginjù. Bẹ́ẹ̀ ẹ lọ́ọ́ mú wá fún mi ní Sámúẹ́lì sọ. Ó ní èmi kì yóò jókòó títí wọ́n fi gbé Dáfídì wá. Bọ́n ṣe mú Dáfídì tọ̀ Sámúẹ́lì wá, lẹ́sẹ̀kẹsẹ̀ Olúwa tọ́ka wípé ọba nìyẹn, ọba tẹ́lẹ̀ ò mọ̀ rí o, tẹ́lẹ̀ ò mọ̀, ọba tẹ́lẹ̀ ò mọ̀ rí o, tẹ́lẹ̀ ò mọ̀. Ẹ fẹ́ o ẹkọ o, bàbá ti gbé mi lékè yín nítorí pé igbá ní lékè omi, èmi ti lékè. Ọlọ́run mo fi búra fún yín pé Ọlọ́run ti gbé mi lékè. Láì bá tèèyàn jẹ́, láì rúbi séyìn, láì sọ pé kí tọmọ yẹn bàjẹ́, irọ́ ni. Wòlíì ọmọ Olúwa ti lékè. Bẹ́ẹ̀ ni, bí ìwọ náà bá gbà mí gbọ́, ìwọ náà ti lékè. O lékè ọ̀tá rẹ, o ti lékè gbogbo eléyìí ní ayé rẹ, o ti lékè gbogbo àwọn tí ń lépa rẹ. Wọ́n máa lé wa, wọn kì yóò bá wa lórúkọ Jésù. Bójúlé Ọlọ́run, ìwé Psalm 124 ló jẹ́ kó yé mi pé Olúwa wà pẹ̀lú wa. Bí Ọlọ́run bá sì ti wà pẹ̀lú yìí, àbùsébùsé. Bọ́lọ́run bá ti wà pẹ̀lú yìí, gbọ́ ni. Ó ní ìwé àṣẹ àpọ́sítélì kọ́ ni. Ó ní apá Jésù lèmi ń rù káàkiri kó má ṣe rí ẹni tí ó ṣe mí níbi. Paul ló sọ bẹ́ẹ̀. Kò sí ẹni tí ó sì wá níbi. Wọ́n máa gbìyànjú ni, ṣùgbọ́n kò lè ṣeé ṣe. Ṣùgbọ́n o gbìyànjú kí ìwọ náà lè súnmọ́ Ọlọ́run dáadáa. Sọ Ọlọ́run di ọ̀rẹ́. Ìwé orin kan wá sọ kánníkan, ó ní ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí, òun nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi, kò jẹ́ gbàgbé mi wá, kò jẹ́ gbàgbé mi. Ẹ wá wọ̀rẹ́ òtítọ́ wa, kò jẹ́ gbàgbé mi. Hallelujah, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi. Jésù kì í gbàgbé yẹn. Báyá tá a bá ń béèrè tá a ń gbàdúrà tí Ọlọ́run bá ti gbọ́, í máa ń dàbí pé Ọlọ́run ẹni tí wà bí Ọlọ́run gbàgbé àdá. Ọlọ́run gbàgbé ẹnìkan. Bẹ́ẹ̀ ni arúgbó ọjọ́ àgbà ọjọ́, ìyàgbó ìyájọ́ ọkùnrin ogun. Ọba tó dá wa ní àwòrán rẹ̀ kò gbàgbé ẹnìkan. Ọba tí kìí sùn tí kìí tògbé. Ẹ gbọ́, ẹ jẹ́ ká túnú. Tó o bá gba Ọlọ́run rẹ gbọ́, aburú kan ò lè dé bọ́ ọ tí ó borí rẹ̀. Wọ́n máa lé wọn, wọn ò lè bá wa ní. Ẹ̀yin ọ̀rẹ́ mi nínú Olúwa, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ jẹ́ ká fi ayé wa fún Ọlọ́run. Ká sọ Ọlọ́run di ọ̀rẹ́ wa o. Kò sí aburú kan tí ó ṣẹlẹ̀ sí wa o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìmọ́lẹ̀ wa yóò tàn. A ó láyọ̀, a ó ní ìsinmi. Ìsinmi ayé nípẹ̀kun yóò jẹ́ ti tiwa o. Àkókò dára fún wa. Jésù Olúwa wa, àmín. Èmi ni títòótọ́ o, wòlíì ajíhìnrere Gabriel ọmọ Olúwa. Mo kí wa ni o. Ẹ bá a pín ojú yìí kó kẹ́ gbogbo àwọn olólùfẹ́ yín lára o. Nípa ṣíṣe bẹ́ẹ̀, lórúkọ Jésù, ara àánú gbà o. Ire o.